omi ò lápá omi gbégi omi ò lẹ́sẹ̀ omi gbèyàn lọ o Aishatu ìfòòró ayé rẹ̀ o omi gbé lọ àlọ́ omi ò lápá omi gbégi mo lómi ò lẹ́sẹ̀ omi gbèyàn lọ o Àríkẹ́ ìdààmú ayé rẹ̀ o omi gbé lọ mo lómi ò lápá omi gbégi omi ò lẹ́sẹ̀ omi gbèyàn lọ o Àbísọ́lá ìṣòro ayé rẹ̀ o omi gbé lọ. ilé o Àbísọ́lá o Aishatu Àríkẹ́ ọmọ Akínwùmí Níàsì mo kí ọ wípé o kú oríire ọmọ ọlọ́jọ́ bí òní mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni torí ọjọ́ ńlá ọjọ́ tó ṣe pàtàkì lọ́jọ́ tá a bí ọ sáyé ọjọ́ mọ́ni ìgbàgbé ló jẹ́ fún gbogbo ẹbí tó bí ọ pátá porogodo mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni torí ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ọdún kò ní dùn láyé ká má má rọmọ obì lórí àtẹ ọdọọdún ni là ń sogún ọdọọdún ni rókò ń sọgbọ̀n ọdọọdún làbí yáyàsọ àádọ́ta mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. Àbísọ́lá o Àríkẹ́ Aishatu ọmọ Akínwùmí Níàsì ń bí wọ́n ni ìwọ lọmọ olóríire ọjọ́ òní ṣebí ìwọ lọmọ Òṣogbo Òròkì ìlú àsálà ìwọ lọmọ Òṣogbo Òròkì onílẹ̀ obì ìwọ lọmọ Òṣogbo Òròkì ìlú aródẹ̀dẹ̀ bí òkun àrè òpẹ̀tà gbá mo kí ọ kí oríire mo ní bí ìwọ lọmọ Òṣogbo Òròkì tó gbó nílé tó tún gbàjòjì gbòdògbò ìwọ lọmọ Òṣogbo Òròkì ọmọ yèyé Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayù àwẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́ ni mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. ìwọ lọmọ Òṣogbo Òròkì ọmọ Ọlọ́fin àgbà lálẹ́ Ifẹ̀ Àríkẹ́ o mo ní bí ìwọ lọmọ Òṣogbo Òròkì ọmọ Ọlọ́fin àgbà lálẹ́ Ifẹ̀ ìwọ lọmọ Olúyè èyí òkun ọmọ Òbòkun ìwọ lọmọ odò kan tí wọ́n pè é lọ́sùn ńbẹ́yìn lọ́mọ atẹ́nígbọ́lá ẹ̀yìn lọ́mọ atẹ́nígbọ́rẹ́ ẹ̀yìn lọ́mọ atẹ́nígbọ́ òrèrè lálẹ́ Ifẹ̀ mo kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. àwọn ọmọ olótú ní ìfò ní kí ọ gbogbo ẹbí rẹ pátá porogodo wọn mọ iyì rẹ o wọn ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni k'Ẹlẹ́dùmarè ọba mi òkè kó bá fọ̀run kẹ́ bàbá tó bí ọ lọ́mọ Níàsì Akínwùmí Níàsì tó bí ọ lọ́mọ k'Ẹlẹ́dùmarè ọba mi òkè kó bá fọ̀run kẹ́ èyí rẹ ìyá Àbísọ́lá ó ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. ẹgbẹ́ rẹ Ọmọ́wùmí ó ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. Sodiq Sherifudeen ó ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. gbogbo ẹbí ọ̀rẹ́ ará gbogbo wọn pátá wọn ní kí ọ wípé ìgbà ọdún ọjọ́ kan ni. mo wá fi kí ọ wípé omi ò lápá omi gbégi omi ò lẹ́sẹ̀ omi gbèyàn lọ o ìṣòro ayé rẹ o omi gbé lọ. Happy birthday to you, long life and prosperity. ìgbà ọdún ọjọ́ kan ni wàá gbó wàá tọ́ wàá fèrè ìjòbì láṣẹ Èdùmàrè.